ṣùgbọ́n tí ò tí ì parí kọ̀mọ́ kí ní ikú wo ni ó gbẹ̀yìn òun kọ̀mọ́ orí kí lòun ọ̀ tán sí tó fi jẹ́ pé àdúrà yìí pàtàkì ká máa forúkọ ọlọ́run wàsọ̀ kúrò níbi àlébá kádàrá aburú àpadà sí aburú tí ń mú ẹni tí ń sin lọ́hùn mọ́ ọlọ́run mọ́jú ọ̀sẹ̀lẹ̀ sí wa. àmín. wàṣàmátàtìl àdá. wàṣàmátàtìl àdá ni wípé ẹ̀rín ọ̀tá ọlọ́run mo forúkọ rẹ wàsọ̀ kúrò níbi ẹ̀rín ọ̀tá tá má pé ọlọ́run mọ́kẹ̀rin wa bọ̀tá lẹ́nu irú ẹ̀ làbí ìfìyí ń sọ yìí. ìtumọ̀ ẹ̀rín ọ̀tá ni wípé gbogbo ẹni tí ń ṣe dáadáa nílé ayé àwọn èèyàn kan ń bẹ wọn á rẹkẹ wọn máa wò wípé a wo ibi tí ó bàjá olówó iná sí tọlọ́hún a wo ibi tí ó bàjá ọkọlé ó bímọ ó ṣe dáadáa nílé ayé àwọn kan ń bẹ wọn dòndò wípé àwọn wo ibi tí ó bàjá nature nílé ayé nìyẹn naturally àwọn èèyàn kan ń bẹ bẹ́ẹ̀ gbogbo tó bá ṣe tó bá dá inú tí wọn ò ní dùn sí ọlọ́run èèyàn àmọ́ ọbẹ̀ lọ́hùn pé gbogbo oore tó ṣe fún mi yìí bí kanú ẹ̀ báyìí lè mẹ́hẹ ọ̀tá ọ̀rẹ́ rìn bí kanú ẹ̀ báyìí lè kù díẹ̀ káàtó ọ̀tá ọ̀sẹ̀ yẹn ń ga èèyàn àmọ́ sọ fún ọlọ́run wípé mo forúkọ ọ̀wọ́ ọlọ́run wá sọ mí ṣàmá tàtìn àdá kúrò níbi ẹ̀rín ọ̀tá tọ́mọ́ ní kéèyàn máa bẹ̀ lọ́hùn pé ọlọ́run mọ́kẹ̀rin wa bọ̀tá lẹ́nu iná ni àdúrà yìí sọ mùsùlùmí ọ̀wà máa tẹ́wọ́ ọ̀nà táwa máa gbà máa wí àwọn nǹkan yìí ni pé Allahumma kí ni mo wí àbá Allahumma inni a'udhu bika min jahdil bala wa daraki shaqa wa su'il qada wa shamatatil a'da bá ṣe máa wí nìyẹn kọ́lọ́ọ̀bà àlékè ọlá ó dákun àwọn àdánwò mẹ́rẹ̀ẹ̀rin yìí ọlọ́run kó là wá ń bẹ̀ àwọn àdánwò mẹ́rẹ̀ẹ̀rin yìí ọlọ́run má fi kàn wá ọlọ́run là wá ń bi ìpayé kékeré àdánwò ọlọ́run là wá ń bi àlébá orí ìburú ọlọ́run là wá ń bi àpadà sí aburú ọlọ́run wá là wá má fi ẹ̀rín wa bọ̀tá lẹ́nu ọlá masha Allahu la quwwata illa billahil aliyyil azim. á tẹ̀síwájú níbi tí a bá ọ̀rọ̀ dé. أعوذ بالله من الشيطان الرجيم. نعم. بسم الله الرحمن الرحيم. قالت الأعراب آمنا قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا ولما يدخل الإيمان في قلوبكم. نعم. وإن تطيعوا الله ورسوله لا يلتكم من أعمالكم شيئا إن الله غفور رحيم. Bon, adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Alhamdulillahi Rabbil Alamin. Nous saluons tous les musulmans. Inch'Allah, notre émission de semaine passée, ça continue aujourd'hui. Nous parlons de c'est la voie de l'islam, si ce qu'on appelle cadeau entre les enfants qui quittent ses papas entre ses enfants. Qu'est-ce que l'islam a dit, qu'est-ce que le prophète a dit concernant ça? Après ça, on va parler de est-ce que c'est autorisé dans l'islam qu'un musulman doit donner cadeau à les mécréants, ceux qui n'est pas musulmans. Maintenant, si tu dois donner cadeau à ceux qui n'est pas musulmans, est-ce qu'il y a limite? Peut-être pendant les fêtes, ou bien il attend de faire une cérémonie. Tout ça là, qu'est-ce que l'islam a dit par rapport à ça? Et après, on va baser sur le côté de quelqu'un qui a trouvé une nouvelle femme. C'est aujourd'hui, il a croisé ses femmes. Il a causé avec la fille, il est rentré chez les parents et il a commencé à donner cadeaux à cette fille-là. Les cadeaux qu'il donne là, est-ce que dans l'islam, après quelques mois ou bien quelques semaines, ou bien ça peut faire 2 ans, 3 ans, et après la fille refuse que, ah, monsieur, on ne peut pas continuer. Est-ce que le cadeau qu'il a donné à la fille, il peut demander ça encore, que lui, il veut récupérer ses cadeaux? Ou bien,
c'est la famille qui a révisé que, ah, toi, on voit que toi, tu es un musulman, un bon musulman, tu pries beaucoup. Alors que nous aussi, on est musulmans, mais nous, on ne prie pas. Donc, pour toi, ça serait un peu difficile pour marier notre fille. Il faut partir, il faut laisser notre fille. Est-ce qu'il peut dire, ah bon, si c'est comme ça, bon, j'ai déjà fait tant, je l'ai fait tant, je l'ai fait tant, je l'ai fait tant, j'ai payé tant, donc, je vais récupérer mes cadeaux. Dans l'islam, ça aussi, on va parler un peu dans ça. Et après, ce qui va terminer aujourd'hui, avec quelques minutes qui restent, on va voir à côté les rois, les patrons, entre les patrons et puis les apprentis. Lui qui a envoyé, qui a, comment on appelle, qui n'a pas Mujrimona, elle essaie, hein? Tous les Johnny Court. Est-ce qu'il peut donner un cadeau à les justices qui vont juger? Pour qu'ils n'ont qu'à dire c'est lui qui a gagné la raison. Tout ça là aussi, on va regarder ce côté-là. Quel est le cas facilite? Amen. Et ici, en sonné, fête. Nous, on va à Kokota, nous, wípé, à ń bọ̀rọ̀ wá bọ̀ lórí tó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀bùn, káàbùn ní nǹkan. Àwọn abala tí ọ̀rọ̀ wa fẹ́ lọ lálẹ́ yìí, ó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀bùn bàbá sí ọmọ, ẹ̀bùn òbí sí ọmọ rẹ̀. Nínú ṣẹ̀ríà Islam, ó lẹ́tọ̀ọ́ ká fún ọmọ wa lẹ́bùn. Ìnáwó bá fún lọ́mọ méjì mẹ́ta, c'est autorisé qu'il donne cadeau à ses enfants. Mais des fois, il peut donner cadeau à quelqu'un plus que ce qu'il a donné à les autres. Est-ce que ça, dans l'islam, c'est bon? On va dire, c'est pas autorisé. Nítorí wípé eléyìí ọ̀lẹ́tọ̀. Nítorí pé Ọlọ́run bá sọ̀rọ̀ ní Qur'an wípé inna Allaha ya'muru bil adli wal ihsan. Torí àsìkò. Ọlọ́run lóhun pàṣẹ déédé àti dáadáa. Déédé àti dáadáa yìí kò yọ abala kankan sílẹ̀ nínú àwọn tí a jẹ lẹ́tọ̀ọ́. Ọmọ ni sóbí ẹ̀. Ó ṣe déédé láàrin àwọn ọmọ tó bí. Ìyàwó sọ́kọ. Ó ṣe déédé láàrin àwọn aya tọ́lọ́run bá jogún fún ọ. Aya yìí pàṣẹ bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé kò lẹ́tọ̀ọ́ ká fún ọmọ kan lẹ́bùn tí ó kọjá ti àwọn ọmọ yòókù. Nínú hadith Nu'man ọmọ Bashir kọ́lọ́run bá ní kẹ́. Àmín. Hadith yìí Nu'man ń sọ wípé anna abahu Bashir ata ila rasulillahi sallallahu alayhi wa sallam. Ó ní bàbá àwọn Bashir ó wá sọ́dọ̀ Ànábì kíkà tọ́lọ̀ ọmọ bá. Àmín. Bàbá yìí wá ní pé inni nahaltu ibni hadha gulaman kana li. Bàbá yìí ní ọmọ mi yìí mo fún ní ọ̀dọ́mọkùnrin kan tó jẹ́ ẹrú fún mi. Mo yọ̀ǹda rẹ̀ fọ́mọ mi, ìkànnù àwọn ọmọ mi. Faqala rasulullahi sallallahu alayhi wa sallam. Ànábì wá sọ yìí pé ìwọ Bashir tó jẹ́ bàbá akullu waladika nahaltahu misla hadha. Ṣé gbogbo àwọn ọmọ rẹ̀ kọ̀ọ̀kan ló fún nírú ẹrú tó fún ọmọ tó ń sọ yìí? Irú ẹrú tó fún ọmọ yìí so fún àwọn ọmọ rẹ̀ yòókù? Kọ́lá arákùnrin wa sọ yìí pé là òun ò fáwọn ọmọ yòókù o, ọmọ òun yìí nìkan lòun fún. Faqala sallallahu alayhi wa sallam. Ànábì wa sọ fún bàbá yìí wípé tó bá ti jẹ́ pé ẹ̀bùn tó fún ọmọ rẹ̀ yìí tí ń ṣe Nu'man ó fún àwọn ọmọ yòókù fárítẹ́jì ihu ní ìsìn báyìí lọ́rẹ̀ gba ẹ̀bùn yẹn padà. C'est-à-dire, cette hadith est rapportée par Nu'man, enfant de Bashir, parmi les Sahaba. Nu'man, il est venu, c'est pour sallallahu alayhi wa sallam, Bashir est venu, c'est prophète sallallahu alayhi wa sallam, il dit, prophète, messager d'Allah, voilà mon enfant, un de mes enfants, Nu'man, je lui ai donné cadeau spécial. Le prophète a demandé à Bashir, oh Bashir, est-ce que le cadeau que tu as donné à Nu'man là, tu as partagé ce même cadeau là à tes enfants, les autres enfants que Dieu t'a donné? Bashir dit non. Le prophète dit, c'est pas autorisé. En même temps, ce que tu as donné à Nu'man, il faut aller récupérer ça. Si tu sais que le cadeau que tu as donné à Nu'man, tu ne peux pas trouver la même chose pour donner à les autres enfants qu'Allah t'a donné, ce que tu as donné à Nu'man, il faut aller récupérer. Cette hadith, c'est-à-dire, c'est pas autorisé que tu donnes quelque chose à un enfant et puis tu néglectes les autres. Et, alors qu'eux aussi, ils ont besoin des mêmes choses là. Ils ont ta femme
táwọn yòókù náà bùkátà sí irú ẹ̀ kò lẹ́tọ̀ọ́ ká fún ọmọ kankan má fún àwọn yòókù tọ́lá náà bí pa Bashir láṣẹ wípé kọ́lọ̀ rẹ̀ gba ẹ̀bùn rẹ̀ padà lọ́wọ́ ọmọ rẹ̀ yìí. ọ̀rọ̀ pọ̀ táwọn onímọ̀ sọ lórí hadithi yìí. bẹ́ẹ̀ lárí hadithi míì tánàbí sọ wípé ittaqullah, ànábì ní ẹ páyà Ọlọ́run, gbogbo ẹ̀yin bímọ ẹ páyà Ọlọ́run, wa'dilu bayna awladikum, kẹ́ẹ̀sì ṣe déédéé láàrin àwọn ọmọ tọ́lọ́run bá jogún fún yín. kẹ́ẹ̀sì yẹn nìkan nínú àwọn ẹ̀rí míì tí ń ṣàfihàn wípé ẹ̀bùn láàrin àwọn ọmọ wa a gbọ́dọ̀ gbìyànjú kí ẹ̀bùn náà kó máa kárí. a rí nínú àwọn ilé ẹ̀kọ́ ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀rin tá a ní, ilé ẹ̀kọ́ ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀rin tá a ní, Hanbali, Shafi'i, Malik wa Abu Hanifa, àwọn mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn. a rí nínú àwọn ilé ẹ̀kọ́ yìí tó ní pé lóòótọ́ ni ànábì pàṣẹ wípé ẹ ṣe déédéé láàrin àwọn ọmọ yín, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe déédéé láàrin àwọn ọmọ yín. ṣùgbọ́n àṣẹ ẹsẹ̀ déédéé tánàbí ẹsẹ̀ déédéé tí ànábì pa láàyè yìí, wọ́n ní àṣẹ yìí lọ síbi wípé Ọlọ́run fẹ́ fún yín kẹ́ ẹ má fi síbì kan ju bì kan lọ. àlàyé wọn tí wọ́n ṣe rèé, wọ́n ní ẹ̀bùn tá a fún àwọn ọmọ wa, a lè fún Táyé ní ẹ̀bùn aṣọ kọjá yí pé bùkátà tó kàn lọ́dọ̀ Kẹ́hìndé kìí ṣe aṣọ. ẹ̀gbọ́n mi yé sáwà sọ yí pé torí pé ànábì ti pàṣẹ wípé ká ṣe déédéé dandan ni kọjá yí pé ẹ̀bùn tá a fún Táyé náà láfún Kẹ́hìndé láà alhamdulilá. so èyí tí Táyé nídìí lásọ àti fóun lásọ, tó bá ṣe yí pé Kẹ́hìndé èyí tóun nídìí ní bàtà lára fún Kẹ́hìndé, kápẹ́ tí Ìdòwú nídìí òun náà ní fìlà lára fún Ìdòwú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. eléyìí ó kílẹ̀ púpọ̀ nínú ọ̀rọ̀ tí àwọn onímọ̀ sọ. tó bá rí báyìí, pàtàkì jùlọ nínú àwọn madhaib tá a rí, wọ́n sọ fún wa wípé káwá pé òbí gbìyànjú ó fẹ́ ṣe déédéé láàrin àwọn ọmọ tó ní. fàpẹẹrẹ ń sìn, on a trouvé un parent, papa, il dit voilà, prophète a dit on doit partager ce qu'on va donner les enfants, on n'a qu'à les diriger, même chose. Ce qui tu as donné à A, faut donner ça à B aussi. Maintenant, voilà un parent, il est capable de payer voiture pour donner à ses enfants un à un. Il a payé voiture de leurs grands frères. Il dit, en disant que l'année prochaine, il a payé pour l'autre. L'autre année qui vient, année prochaine, il a payé pour l'autre encore. Mais Allah n'est pas facilité que l'autre année va arriver, il est décédé. Comment on va faire? Est-ce que c'est autorisé que ce qu'il dit, il va payer pour l'autre enfant, deuxième enfant, année qui vient, qu'il n'est pas encore payé là? Est-ce qu'on va enlever ça dans son héritage avant de partager tout ce qu'il a laissé? Les oulémas disent non. Et il en son ibi ni wípé ẹni tó fẹ́ ṣeré láàrin àwọn ọmọ, ó wá fẹ́ kọ́lé fún ọmọ rẹ̀ kọ̀ọ̀kan tàbí mọ́tò ló fẹ́ rà fún ọmọ kọ̀ọ̀kan, ó rà ti Táyé lọ́dún yìí. nínú àníyàn rẹ̀ ní pípa dọdún tí ń bọ̀ wọ́n rà ti Kẹ́hìndé, kọ̀ wá dọdún tí ń bọ̀ ó wá kú, ó sì fẹ́ ṣe déédéé. torí pé nǹkan tó rà yẹn, gbogbo àwọn ọmọ ni wọ́n nídìí nǹkan yẹn, wọ́n jọ bùkátà sí ni. ó yàtọ̀ sí wípé ọmọ kan ń kàwé lọ́wọ́, àwọn níléèwé, ìka ti kàwé tán, ó fẹ́ gbéyàwó ni, á gbéyàwó fóun. ìka tiẹ̀ ti gbéyàwó, ó ti kàwé tán, ó ti ń dágbé, ṣùgbọ́n bí tí ń gbé ilé mi rẹ́ǹtì lọ́wà, Ọlọ́run sì fún òbí lágbára sọ yí pé ọ̀rọ̀ ìwọ ọmọ mi, ilé tí mo kọ́ yìí bọ́yọ̀ǹda rẹ̀ fún ọ. Ó lágbára àti ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn ọmọ tó bí, àjẹ́ wípé ó ṣe ti Táyé, yóò ṣe ti Kẹ́hìndé lọ́dún tí ń bọ̀ ní kúbádé. kí ni ó ṣe? sẹ́wọ̀n pẹ́ni tí wọn ò tí ì ṣe nǹkan yẹn fún yóò máa dùn wípé bàbá mi sì promise nípa wọn ò ṣe nǹkan báyìí wọn ò tí ì ṣe. sẹ́rù òbí bẹ́ẹ̀ tó bá kú, wọ́n yọ nínú ogún rẹ̀ kí wọ́n tó pín ogún fáwọn yòókù. èyí táwọn onímọ̀ sọ nìyí pé wọn ò ní yọ o, wọn ò ní yọ o. tóbi bá ń bẹ láyé, téèyàn bá ń bẹ láyé, èèyàn lágbára lórí dúkìá rẹ̀ nígbà tí ń bẹ láyé. téèyàn bá ti kú, tẹ́mi bá ti lọ báyìí, èyí tó kù ní káwọn tó ṣẹ́kù kí wọ́n tẹ̀lé òfin Ọlọ́run láti pín dúkìá yẹn fáwọn tó lẹ́tọ̀ọ́ sí i. àwa ní sọ pé ó yẹ kó ṣe nǹkan báyìí kò ṣe, àwa láwàá bá ṣe rárá o. bí ìtàwọn ọmọ tí ó jogún kọ́, èyí tó ṣe Ọlọ́run kádàrá bẹ́ẹ̀ nu, èyí tí ò rí ṣe ó ti tán náà nu. ọlọ́nìyàn àti ṣe Ọlọ́run ò ní fi bílẹ̀ lálẹ́ kìyàmà. ọmọ tí nǹkan yẹn náà sì kàn, òun náà gbọ́dọ̀ ríro wípé bàbá mi ṣàbòsí mi, ó ṣe Táyé kò ṣe ti Kẹ́hìndé. ẹ̀rí eléyìí òun náà ni ọ̀rọ̀ tó rinlẹ̀ jù lọ́dọ̀ àwọn onímọ̀. tá bá fẹ́ ṣe déédéé nínú tá à ń rà fún wọn, lábẹ́ déédéé náà rí o, àgbọ́yé tó yẹ ká nírè. aṣọ la fẹ́ rà fáwọn ọmọ wa,
a sì fẹ́ ṣe déédéé ọ̀rọ̀ tí mò ń sọ yìí